Mo ki omode mo ki agbalagba ni iseju yi te ni anfani lati wo mi ni akoko yi Pastor Dekunle Epaphras woli yin ni o ti ijo Comfort Life Mission International e wa wo bi ta se ri mo ki yin kaabo le kan na loruko Jesu owo kinkele kan ni mo fe so ati adua kinkele kan ni mo fe gba fun eni to ni anfani lati wo mi ni iseju yi Adua kan ti mo gba fun omode atagba ni wipe Oluwa se nbe ti emi nbe laye dandan ni ke ra anugba ibi ti Olorun mu yin lo laye loruko Jesu ota yin fe ota ko e o debe o Adua kan ti mo gba fun enikan to nwo mi ni iseju yi ni pe oni ba won jenje ikanu gbogbo bi ti e ba koju si laye ona ni a je fun yin mo mo Olorun kan ti mo fi aye yan dara Olorun yen awa ba mi fi aye yin dara ire. Ipinu ti emi mimo ni fun yin adi mimo se. Gbogbo eni to nlanfani ati wo mi, mo ki yin tologun tologun. Mo ki yin teleso teleso. Mo ki yin pelu bi ojo ti ni itura, itura ojo la wai. Awon Yoruba pe ni asiku ogini ntin. Mo ki yin kaabo. Gbogbo eni to nlanfani lati gbo mi. Eyin te ba mi pade ni iseju yi, ko to iseju mewa nti mo fe se yi. E ba mi share fun eniyan mejila mejila enikan ni 12 yes bi olorun ba fun yin bo ba le ju be lo inu mi adun bo bo gbe ni to wo program yi leyin ateyin te wo nigbati a ba fi ponu e e share ni 12 times e be ba le share ju be lo inu mi o dun gidigan mo ki eyan mo olorun te wo mi lekan na mo fe ka ise bibeli fun ajisa taro kutukutu yi olorun so nkan kan fun mi pe enikan se alabapade program yi yo si mu iyato nla de ba oniton gbogbo bi ti oniton ba wa koju si oluwa so fun mi pe a je ona fun eh a koja oye re ese bibeli yen be ninu iwe rom ma wa fi advice kinkele kan si leyin iwe rom the book of romans chapter 9 ibe ni ma ti kan ti mo fe ka laarin iseju die ko to di pe ma mo lo mo ki eyan mo olohun te ni anfani lati ba mi pade laaro yi loruko oluwa e ni jebi laye ibi ti olorun mu yin lo e o si debe olorun ipe mi yo fi yin lokan bale yo si dara fun yin in Jesus name gbogbo eyan omo olorun te nwole ni mo ri leyo kokan iwe Rome chapter 9 e je ki nkan ti bibeli so ni verse 15 o ni nitori o wi fun Mose pe emi o sanu fun eni ti emi o sanu fun o so fun Mose olorun lo soro jade ninu awon ti o ra anugba mi omo bi ami yo se dun to eni to nwo mi olorun yo sanu e gbogbo eni to wo mi ko jade te jade olorun sanu mi ki se gbogbo eyan olorun mo sanu o awon to olorun ba fe sanu fun na ni eh to ba si ti le sanu e o sanu e gbe na niyan interne kan o ba ri ko wi nti won o ba so ko ti e wa mata mo eni to olorun ba sanu fun lo sanu fun Igba mi tin ba wo irin ajo aye mi titi ma wo pe bo ni mo se se ogbon wo ni mo dasi anu ni o le mi o sanu fun eni te mi o sanu fun anu ku ni teyan le fenu so sa anu ku ni to le fopo loru anu le gan gbogbo eni to ri mi wo ni iseju yi mo duro ninu jegun jegun ase nitori Jesu to ku to jinde laaro kutukutu le mi wa Nigeria nbi wara anugba mi o ti pari e o emi o sanu fun eni temi o sanu fun wa gbe to wa daju o ni emi o si se yonu fun eni temi o se yonu si eyonu orun ni mo tin wa su bo mi o wa su lori radio laaro emi o wa su lori radio lana why oluwa ni gbadura fun awon eyan ki lo ba won toro fun eyonu orun kini kan be ti an pe ni eyonu asi kini won pe ni yoruba gbogbo eni to gun mi gbogbo eni to ri mi wo laaro yi to lo n ba fun o ni anfani lati ri Olorun ko yonu si o mi omo yomo ti baba re bi mi omo yomo ti mama re bi bo loruko Jesu to ku to jinde won a ka o ma won to re yonu Olorun o ya ko sibe Olorun je re yonu gba e yonu si mi just write it Lord I want you to favor me on to Olorun so ni I will have compassion on whom I will have compassion unto Olorun lo so oni and I will have compassion on whom I have compassion Olorun ni soro oni I will have mercy on whom I will have mercy ko sin to le fikun
En to lo ba ti sanu fun na lo sanu fun mo mo se se ko ran mo ma du agba ko ran mo mo rin ko ko ran ai mo ya won to mo rin ko ta gbe won soke ai mo ya won to ma du agba ti won o sanu won ai mo ya won to le waasu ti won ra anu gba ti won ku lai ra anu gba e kigbe olohun yonu si mi olohun yonu si mi to ba n gba gbugbu adua leyin idariji ese make sure pon towo fun eyonu orun gbugbu eni to wo mi loni o kan salaba pade eto yi nipa eyonu ni mo pase boluwa se nbe ti emi nbe laye ka yonu si oninu omo baba re ka yonu si oninu omo iya re ka yonu si oninu family yin mi mo yo omo ti won bi le yin o sugbon ni ara awon ti o re yonu olohun ibe ni wonu o wa o maila manin she poka haladish je no so pri ka haladabush ganama lia me no so pri gadayash gbogbo eni to si akini gbogbo eni to si akini gbogbo eni to si akini oni ni ojo friday ti en pe ni eti eyonu mu eti ku lo re eyonu mu ibanu je ku lo re wa gbo mi ko sibi to de omode afio ko sibi to de agbagba ti e ko sibi to de okunrin agba ti e loruko baba bi o seri niyan loruko tomo bi o seri niyan loruko emo bi o seri niyan gba eyonu gba anu gba ogun olorun nkan meji lo make mose nkan meji lo make joseph mejeji na ni ogbon ati eyonu orun mo ran o jade loni mo ran o lo ninu igboro aye mo ran o si igboro aye pe gbogbo bi to ba de ki eyonu omo kan lori e ibi tawon kan o ti ran na lo iwo ran na lo ibi ti won o ti sanu awon kan won sanu ti e jo ba mi se akini wa gbo o mo se lare enikeni mo fi oro kelekele ba tenikeni je mo soro eyin enikankan je won ma soro ti e je won ma bu o je won ma soso ku so ko da nkan kan duro sa emi la pere to da je won ka ju ko ma palanti enu let anybody say whatever they like concerning your life don't bother to ba sa ti ri e yonu gba wa joke dandan ni an yo olohun logo yin olohun logo nu awon ti en ba re yonu olohun gbogbo eni to ba ri to mo po olohun mo yonu si mo yonu si ona ti gba e yonu olohun niyan eni ti ba nse dada mo dupe lowo e awon kan inu won e dun ti en ba ti ri teni kan loke inu won abaje o ri pe won o le doke eyin te n gbo mi mo banuje si igbege nikan yo pelu eni to nyo ta lolohun gbe ganu omo baba re celebrate e ta lolohun gbe ganu omo ya re celebrate e olofo ni mo binu ologo olofo eniyan ni mo binu awon ti en ba logo so my dear sister my dear brother gbogbo eni to wo mi mo dupe mo si yo pelu awon to ba nyo bi o ba ti kan loni in pada wa bo akan olola emi so temi o mo ba enikeni ja o mo ba enikeni so nti o nitumo je won mo so we ki won mo gbe borun we kaaki won ti soro mi won la mo ti en pe lolorun ojiji bo gbogbo bi en se so to mo si ngasi njo je mo pe ko da nkankan du lara mi egan oran tete loro mi so ko eko lara mi gbogbo ntaye ba nso nipa e mo boda o o le don bi kan olorun mi si olaro ni o le don bi kan ko ti gbo pe won ti soso ku so npa re don't ever bother iwo sa mo se to nse lo mo si toro fun eyonu be eyonu ba ti de ikelenu imuni bi won se geda nu yen mo to nbo laaro ola o mo ti fe mo lo bayi bo gbogbo eni to ba wu mi to ba binu mi ba mi se akini at least feyan meji la feyan meta la bi se mo so laarin seju mewa mewa lojojumo fun yin niyan isiti taaro yi ni pe eyonu wa anu wa bo mo kegan mo be enikeni ba mo soro enikeni laida safu en ti ba nsoro eyin ko dasa safa won ti ba nfe nu ate lu awon eniyan safu won iwo sa mo se dada lo ibi temi ba mi dere bi n ba taye wa mo gbadun ru aye ti mo gbe olohun gbo mo dupe lowo olohun so gbogbo eni to ri mi wo loni mo bo toro fun eyonu orun and gbogbo eni tin soro iwaju lai boke iwaju won mo ba o iwaju lojugun gbe iwaju lo mo wa woli yin ni o mo tun lo laaro yin eyin na lo si gbogbo aye emi ngbadua fun yin to lo ba tun ni wa ma tun mu topic mi but eti mu laaro yin number ni mo le mo o ko mo ba o lo you will be blessed awa tun pada sinu adua god bless you mo kan sare wa ni it is well god bless you in Jesus name ayira o tun de aro la ago idaji ni tola in Jesus name.